Remilekun ni wọ́n mọ̀ kí o. Remilekun ni wọ́n mọ̀ kí o. Ọmọ olówó dùrú ni wọ́n mọ̀ kí o. Mopelola ni wọ́n mọ̀, Mopelola ni wọ́n mọ̀ kí o. Mopelola ọmọ olówó dùrú gbẹ̀rà lòdì ìdè ìpínlẹ̀ lòlò bóta. Ìbálòdé tòní o. Mopelola lórí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Remilekun ó yá jàre láwọn bàbá tó bí ọlọ́mọ ọlọ́jọ́ bí òkú àṣeyẹ òní. Mo bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pójú ẹ̀ túrọ́dún. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe lọ́lá Ọlọ́run ọba. Ó ti bá wọn jáwé pẹ́pẹ́ lónìí ó di dandan kó gbẹ́ láyé. Ó ti bá wọn jáwé tẹ̀tẹ̀ lónìí ó tẹ̀lé ìyípẹ́ láṣẹ lè dùn márè ọba. Àyíṣà ti tèmi tọ́pẹ́ àyà kẹ́sìn ró lọ́rọ́ mi wá bí. Ó ní ike ọ̀tọ̀ ní ìwọ tó ní bọ́ọ̀dé lé àwọn bàbá tó bí olómọ gangan. Remilekun járe lé àwọn bàbá rẹ̀. Ọmọ olówó dùrú ṣe mọ́ ọ̀bọ̀ olókè bẹ̀ ń wú ni. Òwú ní ṣe lé àwọn bàbá rẹ̀ tó bí olómọ. Ọmọ òwú lákàtí. Ọmọ òwú gbòǹgbò ni wọ́n kò kí àwọn bàbá tó bí olómọ gangan. Ọmọ olówó dùrú ọmọ àsòrò gbìmọ̀. Ọmọ olówó dùrú ọmọ ajíbọ́sìn mọ́ ń gbóhùn ẹnu mi. Ọmọ òwú lákàtí. Ọmọ òwú gbòǹgbò òwú kì í rọrùn àwí bẹ́ẹ̀ ni kúrò tó òwú bẹ́ẹ̀ ni wọ́n ní ṣe ìkálẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olówó dùrú ọmọ olówó dùrú ọmọ ládẹ́rìnjọ. Ṣé bóun ni wọ́n kọ́ kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Èmi ò mọ̀ rẹ̀yàn tó burẹ́ wà nílé olówó dùrú lé bàbá tó bí ọlọ́mọ. Ewúrẹ́ ló bá burẹ́ wẹ̀ bọ̀ ni bàbá tẹ̀yìn fi ṣẹlẹ̀ bàbá rẹ̀. Remilekun mọ̀ ń gbọ́. Mo ní bọ́jà gùtàn ló bá burẹ́ wẹ̀ bọ̀ ni bàbá yín fi ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Bó bá jó didi èèyàn ló bá burẹ́ wà. Mo ní bó bá jó didi èèyàn ló bá burẹ́ wà lé bàbá tó bí ọlọ́mọ onígbé lọ́lé bàbá rẹ̀. Ilé ọmọ wọ́mú lọ́rọ̀ òkè o. Ilé ọmọ náà mu wọ́n bọ́ nàmú lọ́rọ̀ gbọ́ ọ̀nà láwọn bàbá rẹ̀ tó bí olómọ gangan. Mopelola yá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó mọ́ gbóhùn ẹnu omi òdúrú lé ọmọ àsòrò gbìmọ̀. Ọmọ olómi tútù ẹsẹ̀ òkè ṣé bóun ni wọ́n kó kí àwọn bàbá tó bí olómọ. Bàbá ta ni ò bá rómi tútù tí ò bá bù múlé bàbá rẹ̀. Bàbá ta ni ò bá rómi tútù tí ò bá bù bọ́jú lé bàbá tó bí olómọ. Ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlárì ni wọ́n kó kí àwọn bàbá tó bí olómọ. Àlárì mọ́lẹ́sẹ̀ tí wọlé ọmọ bá lé aró lé àwọn bàbá tó bí olómọ gan. Ọmọ olówó dùrú ọmọ àsòrò gbìmọ̀. Ọmọ olówó dùrú ọmọ ládẹ́rìnjọ dùrú lé ọmọ òwú lákàtí. Ọmọ òwú gbòǹgbò ṣé bóun ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ tó bí olómọ gangan. Ọmọ olówó dùrú járe lé àwọn yèyé tó bí olómọ. Remilekun mọ̀ ń gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Wà ní mo mọ láwọn yèyé rẹ̀ ijaiye níṣẹ́ láwọn yèyé rẹ̀ tó bí olómọ gangan. Ijaiye ṣé bí wọ́n lọ́mọ. Remilekun ṣé bí wọ́n lọ́mọ Kúrúnmí. Ọmọ Kúrúnmí Àjàdí Ìgò ni wọ́n kó kí àwọn yèyé rẹ̀ tó bí olómọ gangan. Ọmọ Kúrúnmí tí ń kú mọ́ lójú tí kú mọ́ lẹ́nu ni wọ́n kó kí àwọn bàbá ti yèyé tó bí olómọ gangan. Ààrẹ pè ọ́ òun dífá bí ifá ààrẹ bá fọre bí ààrẹ ò bá fọre ńkọ́. Remilekun mọ̀ ń gbówó ẹnu mi. Mo ní bí ifá ààrẹ bá fọre bí ààrẹ ò bá fọre ńkọ́ lé yèyé tó bí olómọ gangan. Remilekun mọ̀ ń gbówó ẹnu mi. Ààrẹ rákìtọ̀ ó bá dìyẹ bọ̀ wálé lé yèyé tó bí olómọ. Kò jí bẹ́ẹ̀ ni kò wí ilé àwọn yèyé tó bí olómọ gangan. Adìyẹ ló ṣàgbákò. A ní ṣe bí aládìyẹ nílò oògùn nílé àwọn yèyé tó bí olómọ gangan. Ààrẹ lọ́ta. Remilekun o mo ní bí ààrẹ bá fún ni lẹ́dìyẹ sílé yèyé tó bí olómọ. A fi gbòdìdì ẹran lọ́wọ́ ẹni ilé àwọn yèyé tó bí olómọ gan. Ó pé ilá ti rí lákó. Ikọ̀ tí ní wẹ̀wù ẹ̀jẹ̀. Ìwọ ti rí pẹja òkè tí ní màwò nílé àwọn yèyé tó bí olómọ gangan.
ògiri tìrìwó àgbò tìrì kan láwọn yeye tó bí ọlọ́mọ gangan ọkà bàbá tìrìwó lóko lójú láwọn yeye rẹ̀ tó bí ọlọ́mọ gangan wọ́n ní bọ́mọdé ò bá gbàgbàlagbà jẹun wọ́n ní bí ọmọdé bí ò bá gbàgbàlagbà jẹun lé yeye tó bí ọlọ́mọ títí rẹ̀ láti rí láwọn yeye tó bí ọlọ́mọ. Remilekun Mopelola o àṣeyí sáwọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ lọ́lá ọlọ́wọ́ ọba ẹni sọnù bá nu jẹ́ láṣẹ Elédùmarè kẹ́ ìpẹ́ láyé ojú yóò ní ríbi láṣẹ Elédùmarè ọba wá nírògùn àkóbá àdábà láṣẹ Elédùmarè wọ́n ní bá a ti gbẹ́jú sọdún èyí lájọ ṣe tẹ̀mí nínú owó nínú ọmọ nínú àlàáfíà àtẹ̀kù tí ṣe balẹ̀ ọ̀rọ̀ wọ́n bá wá bí lérè pé ta ni kọrin ewu ìṣètẹ́yìn àṣà kẹ́ akéwì ilé mi jọ ọmọ aládé ìṣẹ́ṣẹ́ ìfúnlẹ̀ mi ṣe ìyẹ́mi láza kẹ́ chántà ọmọ dádì owó rẹ̀ mọ́. ìyá mi àìsàtì tèmi tọ́pẹ́ àyà kẹ́sìnró lónìí mọ́ ọ̀bọ̀ nígbà gèdè tọ́ni kí yín tọ́ni kí yín tọ́ni bá yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan wọ́n láṣẹ yìí ṣàwọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ ìlọ́lá Elédùmarè.